eriwo yà, ọmọ eriwo yà, àyàgbó, àyàtọ̀, àyàjẹ, àyàmú, ọmọ eriwo sùn pé pàmọ́lẹ̀, mo wá rí fún ìṣẹ̀ṣe, orúkọ mi ni Babaláwo Aláwodé Fákáyọ. Ètò yìí sì ni ètò ìṣítí ọ̀sẹ̀. Àkórí ètò ìṣítí ọ̀sẹ̀ wa tòní yóò dá lérí babaláwo tó jalè ló ba ọmọ jẹ́. Babaláwo tó jalè ló ba ọmọ jẹ́. Babaláwo tó jalè ló ba ọmọ jẹ́. Ní ìtúpalẹ̀ gbólóhùn yìí, ta ni babaláwo? Ta ni awo? Àbí ká sọ pé kí ni awo? Kí ni à ń pè ní olè jíjà? Ta ni ọmọ? Àbí ká sọ pé kí ni ọmọ? Àwa ló ba ọmọ jẹ́. Ká bẹ̀rẹ̀ látòrí awo sí babaláwo. Awo jẹ́ ọ̀rọ̀ tàbí ìṣe láàrin èèyàn bíi méjì, mẹ́ta sí mẹ́rin, wọ́n lè jù bẹ́ẹ̀. Ṣùgbọ́n tí àwọn kan ń bẹ tí wọn ò mọ̀ sí, wọ́n á ní ọ̀rọ̀ yẹn o, ọ̀rọ̀ awo ni o. Wọ́n á ní nǹkan yẹn o, nǹkan awo ni o, àṣeláwo ni o. Àwọn tí wọn ò bá mọ̀ sí, wọ́n á ní awo lọ̀rọ̀ yẹn láàrin lágbájá àti lágbájá. Láàrin ọ̀tọ̀ mọ̀ sí náà, wọ́n á ní awo lọ̀rọ̀ yìí o láàrin àwọn. Ṣùgbọ́n awo nínú ètò ìṣítí ọ̀sẹ̀ wa yìí, pẹ̀lú àkórí ètò ìṣítí ọ̀sẹ̀ tèmi, awo á túmọ̀ sí ìwà, ìṣe, ìsìn, iṣẹ́ àti gbogbo tó rọ̀ mọ́ ìṣe olórìṣà, oníṣẹ̀ṣe, onírànmọlẹ̀. Bí elélégún, olórìṣà, ọlọ́bàtálá, eléṣù àti onífá nínú àwọn akápò Ọ̀rúnmìlà. Ifá ní asàtẹ́lọ̀gọ̀dì lọ́dọ́kọ̀ dúró lọ́sẹsẹ dífá fún Ọ̀rúnmìlà. Ifá òbí olórí awo ìgbà àwáṣẹ̀. Babaláwo lóde, òtúnúkún àtẹ̀tẹ̀, babaláwo lóde nínú gbogbo oníṣẹ̀ṣe tí a kà sílẹ̀ yìí. Ẹni tí a pè ní babaláwo ni ẹni tí ó já sí wípé ó mọ dídá Ifá, ó mọ kíkì Ifá, ó sì mọ bí a ṣe ń ṣètùtù, tó mọ òkúrò ọ̀kárá ẹbọ ní híha. Àwọn yìí wọ́n jẹ́ akápò Ọ̀rúnmìlà. Tí wọ́n bá jẹ́ ọkùnrin, a ó pè wọ́n ní babaláwo. Tí wọ́n bá jẹ́ obìnrin, a ó pè wọ́n ní ìyáláwo. Wọ́n gbọ́ ohùn ẹnu Ọ̀rúnmìlà, tí í ṣe ohùn ẹnu Elédùmarè tó fi rán Ọ̀rúnmìlà sí ayé fún ìwúlò ọmọ aráyé. Ẹni tó bá gbọ́ ohùn yìí, tó lè dáfá, tó lè kí Ifá yìí, tó sì lè ṣètùtù, rúbọ, gun orí ọpọ́n láti rúbọ, ni à ń pè ní babaláwo. Olè jíjà túmọ̀ sí kí èèyàn mú kan mọ́kan lọ́nà èrú láti lè gba ìbùkún, kí èèyàn gbé ohun tí kìí ṣe tiẹ̀, kí ènìyàn jí ohun olóhun kó sọ di tara ẹ̀, kí ènìyàn jẹ níbi tí kò ti ṣe, kí ènìyàn ká níbi tí kò gbìn sí, kí ènìyàn gbìyànjú àti jèrè níbi tí kò ti ṣòwò. Gbogbo ohun tó jẹ́ àparùtù téèyàn fi lè kó ọrọ̀ jọ, ó sì ṣe wípé ní ọ̀nà èrú ni, tó já sí wípé àwọn ọ̀nà tó jẹ́ pé kò sí gbọ́ létí ó wà níbẹ̀. Kéèyàn gbé wíri, kéèyàn gbé ohun olóhun tó sì jẹ́ nǹkan àlùmọ́ọ́nì tó nítumọ̀, tí a mọ̀ pé nǹkan yìí tó ní iyebíye ni, kéèyàn gbé kó sọ nípa ara títí sísọ lónìí. Àwọn tí a lè pè ní olè jíjà nìwọ̀nyí o. Táwa ni ọmọ. Ìdàpọ̀ láàrin ọkùnrin àti obìnrin tí Elédùmarè fi àṣẹ sí, òun ní máa da ọmọ. Ṣùgbọ́n ọmọ nínú ètò tí à ń ṣe yìí, pẹ̀lú àkọlé ètò ìṣítí ọ̀sẹ̀ yìí, àpèjálẹ̀ rẹ̀ ni ọmọ rere. Nílẹ̀ Káàárọ̀ Oòjíire, nílẹ̀ Oòduà, tí èèyàn bá hure, wọn á ní ọmọ ni lágbájá. Ṣé ẹni tó ń lọ ọmọ ni? Èyí túmọ̀ sí pé ẹni yẹn ó hure nìyẹn. Ọmọ rere ni àpèjálẹ̀ ẹni tí a bá pè ọmọ ni. Táwa ló ba ọmọ jẹ́. Kí ni àwọn ìwà tí èèyàn hù tí wọ́n fi sọ pé èèyàn ba ọmọ jẹ́? Ẹni tó bá ń jalè,
ẹni tó ń ṣèké, ẹni tó ń gbéwì, ẹni tó ń jí ohun olóhùn mọ́ tiẹ̀, ènìyàn tí ayé ò fẹ́ kí wọ́n rí mọ́ àwọn. Wọ́n á ní eléyìí ó ti bọ́ ọmọdé ẹ̀ sọ́mọ wa nù. Kódà àwọn òbí nígbà míì lẹ́yìn tí wọ́n bá ti ṣe gbìyànjú bí wọ́n ṣe lè gbìyànjú tó kẹ́ni yẹn kó fi jẹ́ ọmọ rere, kó fi jẹ́ ọmọ rere, tí ò bá ti gbọ́ tó bá fi já sí wípé ìwà ọmọ burúkú ló ń wù. Àwọn òbí míì gan ò ní fẹ́ kí wọ́n pe ọmọ yẹn ní ọmọ àwọn. Àwọn tí wọ́n jẹ́ ọ̀rẹ́ ẹni bẹ́ẹ̀ wọn ò ní fẹ́ pè lọ́rẹ́ àwọn. Àwọn tí wọ́n jẹ́ alájọṣe ẹni bẹ́ẹ̀ wọn ò ní fẹ́ pè mọ́ àwọn. Wọ́n ní ṣe bá alájọṣe ní ṣe bá ọmọ yín ní ṣe bẹ́ẹ̀ yín lẹ́bí. Wọ́n á ní má jẹ́ kí n bá ẹ jà o, má dárúkọ oníyẹn mọ́ mi. Eléyìí ò ti bà ọmọ jẹ́ ni. Ó ti wo àwọn àwa tí wọ́n fi sọ pé èèyàn ti bọ ọmọ jẹ́ ni. Babaláwo tó jalè ló bọ ọmọ jẹ́. A ti mọ ìtumọ̀ babaláwo, a sì ti mọ kí ni à ń pè ní olè jíjà tá lọ́mọ tá ló bọ ọmọ jẹ́, àti yànnàná àwọn ọ̀rọ̀ wọ̀nyí nínú gbólóhùn yìí. Babaláwo rere kì í jalè débi tí yóò wá ba ọmọ jẹ́. Tí ọ̀dà bá dá tí ò hehe, àwọn àgbàlagbà ń pè ọmọ ní ifá ṣíṣe, ká mú ewé egbò. Èmi a máa ní àwọn kábẹ̀mí bí ẹyẹ eléyìí pé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú, ká papọ̀ mọ́ra wọn kí a fi bẹ Elédùmarè nípasẹ̀ ifá, nípasẹ̀ ìrúnmọlẹ̀ pé ọ̀dà tó dá yìí òye tó yìí, ifá bá ní sọ́ dìdẹ̀rùn, Elédùmarè bá ní sọ́ dìdẹ̀rùn, tí awo ṣe nù. A sì rí i pé Elédùmarè a máa gbọ́, a máa gbà, a sì máa mú ìyípadà rere dé bá awo lẹ́yìn tí a bá ṣe fá. Torí pé a ti ráwọn bàbá tó jẹ́ pé ti fá yìí ni wọ́n ṣe láti àárọ̀ títí dọjọ́ alẹ́, tí wọ́n jẹ́ èèyàn, tí wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ, tó jẹ́ pé gbogbo téèyàn ní ni wọ́n ní, tí pé ti fá yìí náà ni wọ́n sì ń ṣe. Téèyàn bá bí wọ́n, àwọn àsìkò tí ọ̀dà á wà nínú àwọn àsìkò wọn, àwọn àsìkò tó hẹ́ á wà. Ṣùgbọ́n tó já sí pé nípasẹ̀ ifá ṣíṣe kéèyàn má dára dúró, Elédùmarè tó padà mú ìgbà ìrọ̀rùn dé bá wọn. Lè tí ifá náà jẹ́ kó yé wa pé bọ́dà bá ṣe dá tó bẹ́ẹ̀ náà ni ààbò ó ṣe bo awo tó. Ṣùgbọ́n nídìí èyí, látàlérí èyí, gẹ́gẹ́ bí ìṣítí ibẹ̀, a ó sọ fún àwa babaláwo, àwa oníṣẹ̀ṣe, ó kan gbogbo olórìṣà náà pé ẹ má jẹ́ ká bọ ọmọ jẹ́. Babaláwo rere, olórìṣà rere kì í jalè. Babaláwo rere, olórìṣà rere kì í gbéwiri, kì í jí nǹkan tí kì í ṣe tiẹ̀, kì í fèrú gbàbùkún, kì í ká níbi tí ó gbè sí, kì í jẹ níbi tí ò ti ṣe, kì í múra àti jèrè níbi tí kò ti ṣòwò. Babaláwo a máa jèrè, awo a máa jèrò. Èrù yìí ni èdè tinú Ifá, tí Ifá pè ní èrè nínú Ifá nínú ìṣẹ̀ṣe. Babaláwo a máa jèrò, babaláwo kì í jalè. Ó ti rí nìyẹn o. Àwa babaláwo tá a jẹ́ ọ̀dọ́, tá a ṣẹ̀ṣẹ̀ ń dìde lẹ̀, àti àgbàlagbà náà tó bá mọ̀ pé ọ̀rọ̀ ìbá òun wí, a ṣègbà o. Ìṣítí ni à ń ṣe o. Ìṣítí yìí sì kọ́ wa wípé kí babaláwo kí a mọ̀ hu ìwà tí a ó fi ba ọmọ jẹ́, tí wọ́n á fi sọ pé ṣé babaláwo wá lé léyìn sọ́mọ wá nù awo lẹ́sìn pé gbogbo àwọn ìwà tí èèyàn hù tí wọ́n fi pé èèyàn bọmọ jẹ́, ẹ jẹ́ ká ṣọ́ra fún. Àṣà òjèjì o, àwòdì ọjà lè rí o, babaláwo ìgbé nǹkan, kàkàkáwò ọjà lè, kàràkáwò ọjà lè awo ìwòsèfà. Àṣà òjèjì àwòdì ọjà lè rí o, ìyá aláwo ìgbé nǹkan, kàkàkáwò ọjà lè, kàkàkáwò ọjà lè awo ìwòsèfà. Àti sọ ìtumọ̀ ifá ṣíṣe fún wa. Mo ń lo àsìkò yìí nínú ìṣítí yìí láti sọ fún àwọn ọ̀dọ́ pé ká kọ́ ẹ̀kọ́ wa lójú àmì, àti ifá kíkì àti ifá ṣíṣe akọ̀ lójú àmì. Elédùmarè á sì máa fi ìbùkún sí fún wa. Àṣà òjèjì àwòdì ọjà lè rí, babaláwo ìpé nǹkan, ìyáláwo ìpé nǹkan, kàkàkáwò jalè, àwọn àṣefàní. Babaláwo tó jalè ba ọmọ jẹ́ o. Ẹ má jẹ́ kí a ba ọmọ jẹ́. Gbogbo ìwà tí èèyàn lè hù tí wọ́n fi lè sọ pé èèyàn bọ ọmọ jẹ́, ẹ jẹ́ ká ṣọ́ra fún. Ìlà ìbọrú, ìlà ìbọyè, ìlà ìbọwọ́ ṣíṣe, ògbó àtọ́ àsúre ìròyìn fún.